bá mọ jójó tí o sì tún mọ orin kọ Ọlájídé ọmọ Bánjókòó ó yẹ kó o jó kó o sì tún kọrin nítorí ọjọ́ òní kó o dúpẹ́ lọ́wọ́ ọba tó sọ́ni dàmọ́dún tí o sì gba nǹkan kan lọ́wọ́ ẹni. Ọlájídé òní ló pé 50 years ọ̀rọ̀ rẹ̀ wá tọ́pẹ́ àbí ò tọ́pẹ́ òbí bí ọ sáyé o ráyé gbé o tún wá ṣeun ire. Ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n jọ bí yín ni wọn ò pé 30 years kí wọ́n ó tó kú a ò fi yọ̀ wọ́n a fi ń gbórúkọ Elédùmarè ọba ga ni. Ọlọ́jọ́ ìbí kó o wá fẹ̀mí ìmoore hàn sáwọn òbí tó bí ọ sáyé torí bí kò bá sí tiṣu kí la fẹ́ pè níyàn. Ọjọ́ ìkúnlẹ̀ ìyá ń bẹ lágbede méjì ayé òun ọ̀run ni. Ọlájídé Daniel ọmọ Bánjókòó ò ní ṣánkú gúnugún kan kì í kú ní rèwerèwe ẹni tó bá dojú ìjà kò wọ́ tólúwa rẹ̀ bá gbíwọ́n láyé kí ó lọ gbọbẹ̀ lájùlé ọ̀run ni. Òkìtì ọ̀gán tó bá jìn orí ara rẹ̀ ní jìn sí gbogbo àríkì ṣẹ́gi tó bá ṣẹ́gi orí ara rẹ̀ ni ó fi gbé. Golden Jubilee Ọlájídé at 50 ìyàwó ẹbí ará ọ̀rẹ́ gbogbo wọn pátá ló ní kí ọ ènìyàn tó bá pé 50 years tó láya nílé tó lọ́mọ tó nílé lórí tó tún máa fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ nù kò wáyé asán rárá. Ọlájídé ọmọ Bánjókòó ìgbà ọ̀sán ìgbà àṣálẹ́ á dára á sàn ju tòwúrọ̀ lọ. Ọlọ́jọ́ ìbí bí o ti ń ṣe òun ni kó o ní àṣẹ lọ ẹnìkan kì í tí ayé lọ́rùn jẹ́ o ti gbọ́ bí a bá ń gúnyán fọ̀rẹ́ kò pé kó má múni lọ́tà bí a bá sì sọ̀kò sọ́jà kò pé kára ọjà ó má ṣọ̀rẹ́ ẹni ìmọ̀ wọn ara ẹni òun ní gbéni lẹ́kọ̀ọ́ gbogbo àdúrà tí wọ́n ti ń ṣe fún yín àrọ̀ mọ́ kàkẹ́jẹ́ níṣẹ́ láwùjọ òwú àbámọ̀dá kan ò ní dá tiẹ̀ kó má ṣe ẹ̀yìn ti wá dọmọ owú àgbétìfọ́mọ òòjọ́ oṣó ilé tó bá dojú ìjà kò yín ó dá mi lójú yóò fi kú ṣèfàjẹ a kì í wá bá ní rìn ká má mọ́lé ẹni ẹ̀yin lọ́mọ Ìkàrẹ́ Àkókó ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ẹ̀yin lọ́mọ àṣekàrẹ́ rìbárìbo àṣekìrìkèrè ẹ̀yin lọ́mọ Ìkàrẹ́ onígi mẹ́ta ọ̀nà ìtìlẹ̀ ẹ̀yin lọ́mọ àrímòro ẹ̀yin lọ́mọ ajúwàjúwà ìlẹ̀kẹ̀ ẹ̀yin lọ́mọ amólúmọ ẹ̀yin lọ́mọ owó olóyè ẹ̀yin lọ́mọ amọ́mọ fọ́kọ tòun tòbò ìdí ẹ̀ ẹ̀yin lọ́mọ afọba méjì joyè lóòjọ́. Ọlájídé Daniel bàbá ẹsẹ̀ bàbá Define bàbá Tèmilolúwa àṣèyí ṣàmọ́dún nínú owó ọmọ pẹ̀lú ìgbádùn tó wà yànnà. A kì í ṣe é mọ̀ wá lè bèrè wípé talẹ́ni tó kọrin ìṣètì ẹ̀yìn èmi ni Délé lórúkọ tèmi ń jẹ́ Bánkọ́lé lórúkọ bàbá tó bí mi lọ́mọ èmi làárẹ̀ akéwìlẹ̀ Ìgbẹ́sà gẹ́gẹ́ bí ọba abòmí.